ise owo mi olopata ni modo ise olo jesu la wa nje adupe o awa laye atun wa laye e pariwo go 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 Baba love ya mo yin ti wole were Pastor Fakaya made jepi ni bo nje eyin akobi o eni di agba be su e abata to pinu ati dodo nla ibi kan na lo ti bere gbogbo mo ti se da babilaye omo ologo ni won oluwa ni kikiye si akobi ti si sura gbogbo won lopalopo ko ye ki akobi waye ko ma le dabira ko ye ki akobi woju aburo ko to je nko to so nko un akobi la mo so lori abi tele la npe lolu omo opalopo akobi ti nbe ninu bi Bibeli adua na fi gbe won ro Rubeni akobi mani ninu Bibeli o nkan ma pada se o Genesis 49 verse 3 Rubeni woni akobi mi agbara mi ati ipile ise ipa mi titayo la ati titayo agbara eni ruru bi omi wo ki yo le tayo e pe oni je eyin akobi o oni seleya akobi oni di aripo se o oni rukegun Olorun atuye yo tun yin se eyin akobi e oni rare o eyin akobi e oni se aburo gbogbo eyin akobi epe oni ja yin o Isaac akobi ni orogolo eyin na ma ri ogolo akobi o ya chami igbe dide ti olata ko ya gba le ni o eyin akobi ateyin aburo e ma tegbe e ma gbegbe pe akobi oni gbigbe wudani o eyin aburo e ni seru egbo o eyin akobi eru ayo yin oni danu lojiji e oni lole laye eyin akobi e ma ni eri to kojo gbo ori yin o eyin abitale ona fun yo e o ni seru enikan ni agbaye e da o la ro pe akobi atomo nu leyi o ye ma je eyan ogun ati je eyan ko ni bo sowo ta yin o ojo ayo re ma de eyin akobi e o ni tu fun ara yin o e o ni peterson pepe ma duro je won mo o ye na jo atamata se ore o ya ko wole were o abinu eni ko ni fa olule loju kefa gbogbo igba to wa laye owo ni safere fun o ojo gbongbo igi baba je nile ni gi baje aye omo wa ko ni baje loju wa o your effort will never be wasted Amen. Your feet will not stumble your weight will head with renewed glory Amen. Ama blake ku ko ma faye pilot ile oluwa yo faye gba won omo wa o alati leyin aye gbogbo yo ti wa tomo re leyin o wa tomo re oni jiya dale mama baba oni ri ja aye o boko jiya ma boko joro ko ni ja ipin gbogbo yin o Ani to eru le eru to ota re ma sise o gbogbo yin te n wa iran lowo ka bi ke iran lowo dide si yin o iru omi okun ara ni sa oluwa yo fo mo wa dara rere o obo mi ara wa ara wo yo ba ta ma re ja ko ja la o ogun olorun yo yo lara mo re leri odun yo ato baba ma pe nikan ni baba lo ni ki so fo pe ko ni je ko so fo mo o Jacob bangeli ja o di asegun wa asegun ota re tomo tomo Luke 23 verse 23 won ifi karapa olomo o gbogbo akobi igba rere ma yi kan yin o lori awon akobi ani damu o eyin akobi e rogolu e rowona okan ya bale gbogbo eyin omo yoku la ni seru enikan ni gbogbo akobi e ma ni agbojo meta Genesis 24 verse 56 ni koko adua ayo ni da yin duro eri ni ke je gbo ni le agbara eri ke jinjo tuesday ti awon irinse mo mu ti brother mi wa igba to di ijo wednesday bi o se bẹ̀rẹ̀ sí gba iṣẹ́ nìyẹn títí dáná ló sọ pé irú kí ni mo wá fi sínú wọn iṣẹ́ báyìí gbogbo ẹ̀ ó ní èrò èrò ohun ọ̀ mọbi táwọn èrò yìí ti ń wá ẹ bá mi yí bàbá mi. Ta ló máa máa rí kọ́ sọ́mà. Lọ́jọ́ Sunday gbogbo ènìyàn máa jẹ ara Jésù wọ́n sì máa mú ẹ̀jẹ̀ Jésù tá a pè ní Holy Communion Service. A máa kí Hallelujah 400 ò go 200. Gbogbo ẹni tó bá mọ̀ pátá ni kò yá tètè ròyìn fún báyìí torí ọ̀la yẹn máa ní agbára. Ẹ bọ́lẹ̀ ní dálé mọ sango ọ̀tà. Ẹ sọ fún ọlọ́kadà kó gbé yín lọ ṣọ́ọ̀ṣì àmọ́ fákẹ́yẹ. Ìwọ gángan lẹ̀ rí kan. Ọjọ́ Tuesday èdìdí àdúrà ọjọ́ Tuesday bàbá lọ́bìyá máa ń kọbọ̀ ọ̀fẹ́ ni o. Àwọn ẹ̀rí tá à ń gbọ́jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run wà ní ìhà tiwa. Gbogbo ohun tá a máa fi gbàdúrà bàbá lọ́bìyá máa ń kọbọ̀ ńbẹ̀ lọ́fẹ̀ẹ́ o. Olùfẹ́ wáyè kó o máa bọ̀ ńbẹ̀. Àdúrà ń gbà ló ń jẹ́ káwọn ènìyàn máa péjọ bìbà síbẹ̀ o. Ẹ bọ́lẹ̀ ní kọ́lá gbadé jayé lọ́nà AIT yẹn. Ẹ sọ fún ọlọ́kadà kó gbé yín lọ sí Classic Arena Hall. Bó ṣe ń ròyìn fẹ́yàn méjì mẹ́ta mẹ́rin márùn-ún olùrànlọ́wọ́ máa fà ọ́ sókè. Gbogbo èyí tẹ́ ń gbọ́ mi ní àgbáyé lẹ́nìí. Gbogbo wọn máa dá ọrẹ kan tí mo pè ní ọrẹ àkọ́bí pàtàkì. Màmá bàbá tí wọn náà jẹ́ àkọ́bí
ẹ̀fìnránṣẹ́. Bó ṣe ń dá ọrẹ lórí àkọ́bí àbí ìwọ àkọ́bí gangan. Lórúkọ Jésù ilẹ̀ alààyè, ogo rẹ̀ máa tayọ láyé. Wọ́n ní gbogbo àkọ́bí inú ilé yìí fún ẹlòmíràn o. Abiyamọ o. Ọlọ́run bàbá alábiyamọ o. Ààyè ló wà. Hello, hello, prophet. 090-60-57-11-10. Lẹ́ẹ̀kọ́ sí 090-60-57-11-10. Fún ìtẹ̀síwájú ètò yìí, ẹ lè fi ọrẹ sínú account details yìí 30-34-34-77-14. Lẹ́ẹ̀kọ́ sí 30-34-34-77-14. Fàkẹ́yẹ̀ Emmanuel ló máa gbé jáde first bar.